ní ọjọ́ bí wọ́n sílẹ̀ dàbí ogun ni o. Ọjọ́ gbé wa kalẹ̀ agbẹ́nu ogun sọ̀sọ̀sọ̀. Èní ní sọjọ́ bí olóríire alápòdùnú gan ni. Táwa ni mo ń ké sí lọ́wọ́ o. Bèbí Olúwa pẹ̀lú mi ọmọ Àlàbí o. Dúdú bí kóró sí abẹ́yìn funfun lẹ́nu gẹ́gẹ́ ni. Arẹwà obìnrin tó dáńtọ́ lẹ́nu bí ìjẹjẹ. Bẹ́ẹ̀ ni ọkùnrin pàdé lọ́nà tó gbárímú tó ní wẹ́lẹ̀ yóò jálẹ̀ ní a sì máa jáyé ẹnìkan ni. Mo kí ọ ní gbèjègbèjọ èyí ó máa ní jásìmọ̀ láṣẹ ọba Mẹ́dùmarè. Ó ti sọdún èyí náà o. Kò máa ní jásìmọ̀ láṣẹ ọba mi gan. Wàá gbó bí olú gbogbo ti igbó láyé. Wàá gbó bí olú gbogbo ti igbó gangan ni. Àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ rẹ̀ ó tẹ̀nà. Mo ní ọ̀dẹ́ rokoroko pò kété o. Ikú kórè òkété. Àgbàná kórè òkété o. Ọ̀dẹ́ wa roko mẹ́ràn bọ̀. Ìdí owó o. Ìdí ọlá ikú tí wọ́n ń ṣe bá lọ́rọ̀ ni mo tọrọ fún ọ gangan yẹn. Olúwa pẹ̀lú mi o. Ọba dákun jẹ́ ń ṣe wéré jẹ́ ń ṣe wàrà ó dilé àwọn bàbá rẹ̀. Ìbàdàn ní ìṣòro o. Ilé ìlọmọ Ìbàdàn mi sọ̀gàn nílò lọ́lẹ̀ o. Ìlú Ògúnmọ́lá olódùgbò kẹrin lójú ogun ni. Ìlú Ìgbìgúnlé alágbàlẹ̀ jẹyẹ ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣé filafila ni o. Ìlú ńlá tó sáré ọ̀nà Kakanfò. Bí Ìbàdàn ti ń gbé onílé bẹ́ẹ̀ ló ń gbà lójú gangan ni bí ó lè ń gbé jàre olóhùn gangan ni. Májà omi jòjò kọ rárá. Mo ní ọjọ́ kìíní mo délé yín ṣòkòtò kẹmẹlẹ wọ rẹ́bì ìjà lọ́jọ́ sí o. Mo ní èèyàn yìí wáyé kó mọ̀ lárùn kan nínú ara ìjà gbóru lẹ́yìn àwọn Ìbàdàn. Olúwa pẹ̀lú mi ó ti sọ ọdún èyí náà kò wà níjà sẹ́wọ̀n gan ni.